الحمد لله البر الرحيم الواسع العليم ذي الفضل العظيم وأفضل الصلاة وأتم التسليم على سيدنا محمد النبي الكريم وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته lẹ́yìn tí a dọ́pẹ́ fún Allah subhanahu wa ta'ala rabbul izzati wal jalal atọ́rọ̀ ikẹ́ àjíkẹ́ fún annabi sallallahu alayhi wa alihi wa sallam as-sadiqul masduq imamul anbiya wa sayyidul mursalin wa safiyullah subhanahu wa ta'ala min khalqi atọ́rọ̀ fún àwọn aráàlẹ́ annabi sallallahu alayhi wa sallam àwọn sahaba annabi sallallahu alayhi wa sallam alladhina tabi'uhu fi sa'ati al-usra àti gbogbo àwọn ọmọlẹ́yìn annabi sallallahu alayhi wa sallam ila an taquma as-sa'a titi di ọjọ́ ìkẹyìn anbi Allah subhanahu wa ta'ala bi izzatihi wa jalali wa bi mannihi wa karami kí Allah subhanahu wa ta'ala kú ṣe ẹni kọ̀kọ́ wa lọ́mọlẹ́yìn annabi sallallahu alayhi wa alihi wa sallam nílé ayé àti ní alkiyama ìdánilẹ́kọ̀ọ́ wa eléyìí tí ó mọ́ ń wáyé ní àsìkò tá a wáyé ní ààyè tá a wáyé nínú masjidul khairi aliri mosque a ní àdúgbò balógun fúlàní nílé alájí àlérí nílé àníbàdógún fúlàní bí ìdánilẹ́kọ̀ọ́ wa láàyè yìí ó mọ́ ń wáyé láti inú tíra kashfu shubuhat ìkásọ lójú àwọn ìrújú ìkásọ kúrò lórí àwọn ìrújú eléyìí tí àwọn ibadul qubur àwọn du'aatu shirk àwọn ìrújú tí wọ́n mọ́ ń gbáralé àwọn ìrújú tí wọ́n fi ń pèpè lọ síbi ìṣẹ́bọ pẹ̀lú Allah subhanahu wa ta'ala tí wọ́n fi ń sẹ̀rí lórí ìmọ̀ sí nǹkan míì lẹ́yìn Allah subhanahu wa ta'ala من الأولياء والصالحين والأئمة والأشياخ أما يريد أن يبرى لي أما يريد أن يبرى لي تفين سين كامل لي الله سبحانه وتعالى أما أولي الله وبا الله سبحانه وتعالى تونس لي الله سبحانه وتعالى أما إني الله وبا الله سبحانه وتعالى tí wọ́n ń sìn lẹ́yìn Allah subhanahu wa ta'ala àwọn àfa ńláńlá àwọn onímímọ̀ àwọn síwájú ẹ̀sìn tí wọ́n ń sìn lẹ́yìn Allah subhanahu wa ta'ala àwọn sàárì àwọn ẹni ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tí wọ́n ń bọ̀ àwọn ayé àwọn ẹni ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tí wọ́n ń sìn àwọn àrújú tí wọ́n ń gbára lé àwọn ìrújú tó wọ́n ń gbára lé àwọn ìrújú yìí ni bàbá ṣe káṣù àwọn ìrújú ni bàbá ká kúrò ni bàbá ká sọ lórí àwọn ìrújú yẹn nínú tíra ìtọ́ fi pé ní kashfu ash-shubuhat tíra yìí nínú àwọn tíra tí ó ṣe pàtàkì tó dẹ̀ lámẹ́láká nínú àwọn tíra bàbá muhammad bin abdul wahab bin suleiman at-tamimi an-najdi onítìrà kashfu shubuhat ó ṣe pàtàkì púpọ̀ fún gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe da'watu tawhid gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ da'iyatu tawhid tó bá fẹ́ jẹ́ olùpèpè lọ síbi ìjọkàsoso ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tó dẹ̀ fẹ́ ṣe ìpèpè wọ́n fẹ́ ṣiṣẹ́ ìpèpè lọ síbi ìjọkàsoso ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ó ṣe pàtàkì gan kí n yà kátíra yìí kí n yà kọ́tíra yìí
kí a salaye tíra ìfọ́nwéyà torí pé nínú àwọn ìṣòro tí ó ń dájú kọ dáàwà tó tawhid fi bí atina al-maimuna wà fi bí atina al-habiba nínú àwọn ìṣòro tí ó ń dájú kọ ìpèpè lọ síbi ìjọ kan sọ́nà ọba ní àwùjọ tí wá àwùjọ alálùbáríkà yìí àwùjọ tí a nífẹ̀ yìí wà fi alami islami wà fi alami islami bí sífàtì na àmà wà fi alami islami bí sífàtì na àmà tó dẹ̀ ń dájú kọ gbogbo àgbáyé islam gbogbo àgbáyé àwọn mùsùlùmí gbogbo olú àwọn mùsùlùmí káàkiri àgbà láyé lápapọ̀ inú àwọn ìṣòro tó ń dájú kọ ìpèpè lọ síbi ìjọkan soso ọlọ́run ọba allah subhanahu wa ta'ala wa harbu shirk wa tahdhiru minhu wa min ahli ìpèpè lọ síbi ìjọkan soso ọlọ́run ọba àti ká ja ẹbọ lógun bákan náà káàkiri àwọn èèyàn lọ kúrò níbi ìṣẹ́bọ pẹ̀lú allah subhanahu wa ta'ala àtàwọn ẹlẹ́bọ الذين يتظاهرون بزي الإسلام ويتدثرون بلباس التوحيد àwọn tó yẹ́ pé wọ́n ń sàfihàn ara wọn pẹ̀lú ọ̀ṣọ́ pẹ̀lú mọ́ra islam pẹ̀lú ọ̀ṣọ́ islam pẹ̀lú aṣọ islam aṣọ tawhid àwọn náà sọ pé àwọn náà àwọn ń ṣe islam ẹ̀sìn islam làwọn náà ń ṣe wà hún mushriku àwọn tá a dẹ̀ ń sọ yìí ní ẹlẹ́bọ ni wọ́n dùá tó ṣík olùpẹ̀pẹ̀ lọ síbi ìṣẹ́bọ pẹ̀lú àlọ́sọ̀ pààrùn ẹ̀ta alẹ́ ni wọ́n ń gbé ẹbọ lárugẹ yọrọ wíjú náà ṣík wọ́n ń gbé ẹbọ lárugẹ àwọn èèyàn yìí pọ̀ láwùjọ wa gẹ mẹ́nà mọ́tasọ wífìnà wà ṣíà wà mọ̀n hàbà hàbùwáhù wà náàjà náàjá hù wà sálàkà masláàkà hù mìíràn lẹ́dínà yà dáúnà islam wáyàn síbúnà àǹfúsà hù mìíràn islam wáyàn tẹ̀múnà ilẹ̀ ihe nínú àwọn tó jẹ́ sí pé wọ́n jẹ́ òní súnfí àwọn tó jẹ́ sí pé wọ́n ń ṣe tasawuf torí pé tasawuf ìṣe súnfí ìlànà kan ni tó jẹ́ sí pé oko ẹbọ sínú torí pé ìlànà yẹn nínú nǹkan tó ṣe pàtàkì nínú ìlànà yẹn òun náà ni taqdisul awliyai wasalihin taqdisul awliyai wasalihin ìmá exonerate àwọn tí wọ́n pèlè ní ọlọ́run ọba àwọn ẹni rẹ ìmá gbé oṣù barabande ìmá exonerate wọn ìmá fọ wọn mọ ìmá gbé wọn sáwọn ipò eléyìí tí wọn àtó ìmá gbé fún wọn àwọn kan tó yẹ pé allah subhanahu wa ta'ala nìkan lọ ẹka dájú ẹkọ eléyìí wà nínú ìlànà àwọn oníṣúfì bẹ́ẹ̀ làwọn oníṣíà náà àwọn ṣíà náà àwọn tó ń ṣe tàṣáyú ẹ̀ àwọn onítàṣáyú ẹ̀ tí wọ́n ní ìròrí ṣíà ìròrí tàṣáyú ẹ̀ àwọn náà irú àwọn kan náà ń bẹ lọ́dọ̀ tí wọ́n náà àtàwọn tí wọ́n rin ìlànà wọn àwọn tí wọ́n ń tẹ̀lé ojú ọ̀nà wọn àwọn tó ń gba ìròrí yẹn wọlé láwùjọ wa so eléyìí báyìí nínú àwọn ìṣòro tí ó ń dájú kọ da'watu tawhid ní gbogbo àgbáyé nìyẹn ní gbogbo àgbáyé islam so tí ààyè ó ká àwọn ìrújú yẹn ó ká sọ lórí àwọn ìrújú yẹn ó tún àṣírí àwọn ìrújú yẹn ibi táwa dénú tí ààyè wọ́n ni ashubhatu athaniya ashubhatu athaniya wọ́n lásì ń sàlàyé lọ ìrújú ẹlẹ́ẹ̀kejì táwọn ẹni yìí tó ń gbé káàkiri ìrújú ẹlẹ́ẹ̀kejì tó ń gbé káàkiri wọ́n ni hasruhum ibadata ghayrillahi fil asnami duna salihin ìdístríkìtì ìmọ̀sí nǹkan mi lẹ́yìn allah subhanahu wa ta'ala àgbọ́yé ìmọ̀sí nǹkan mi lẹ́yìn ọlọ́run ọba allah wọ́n restricted sí ibi kíni ibadatul asnam wọ́n ní nǹkan tó ń pè bẹ́ẹ̀ òun náà ni kí a máa ṣe òòsà
wọ́n ní àwọn tí ń sin nǹkan míì lẹ́yìn ọlọ́run ọba àwọn tó ń ṣẹbọ́ òun náà làwọn olóòṣà àwọn tí wọ́n ń bọ eré àwọn tí wọ́n ń bọ gi àwọn tí wọ́n ń bọ yẹ̀pẹ̀ àwọn tí wọ́n ń bọ irin àwọn tó ń bọ òkè àwọn tó ń bọ odò àwọn tí wọ́n ń bọ òkúta gbogbo orú àwọn wọ̀nyí àwọn ni wọ́n ń sin nǹkan míì lẹ́yìn ọlọ́run ọba àwọn lẹ́lẹ́bọ̀ wọ́n sì hásírú ìbáadá ti ghayri lá fil asnam hasruhum ibadata ghayri llahi fil asnami duna salihin hasruhum ibadata ghayri llahi fil asnami duna salihin shubha to ni agbara ni to es bi eni ti shubha iba iruju iba woli si lara iru eni be ya'budu ma'a allahi subhanahu wa ta'ala wa yushriku billahi subhanahu wa ta'ala wa yazumu annahu muwahhid yura ni ba yo ma sin kan mi le yo lohun ba allah yo ma se bo pelu allah subhanahu wa ta'ala yo de so ma claim wi pe eni to wa lori tawhid lo tiru ji ba ti le wole sin lara yura ni be to ba n pe awon to n pe ni woli olohun ba awon to n pe ni eni olohun ba to ba n pe won abun gbejo si fun wa leyin allah subhanahu wa ta'ala yo si ma claim pe islam le lo n se yóò sì ma wọ nǹkan yẹn lásọ ẹ̀sìn yóò ma fi nǹkan yẹn ti síbi ẹ̀sìn akọrọmọkọmọlọ́ọ̀ àwọn tó ń pe ahmedu tijá ní kíná láwọn ń ṣe ẹ̀sìn náà sọ pé àwọn ń ṣe àwọn tá a ti ń sọ yìí ni wọ́n ń jọ́sìn fún ahmedu tijá ni ni wọ́n ń jọ́sìn fún wọ́n ní ń pera wọn ní mùsùlùmí wọ́n ní ẹ̀sìn islam náà làwọn náà ń ṣe ìlànà táwọn kan rìn táwọn fi ń sẹ́sìn islam ìlànà àtijáníyà àwọn ni àtijáníyùn àwọn ọmọlẹ́yìn ahmedu àtijáni àwọn ọmọlẹ́yìn rẹ ni ẹ ma rí lọ́dọ̀ wọn ìmọ̀ pé ahmedu tijáni lẹ́yìn allah subhanahu wa ta'ala ìmọ̀ bèrè gbala lọ́dọ̀ ahmedu tijáni lẹ́yìn allah subhanahu wa ta'ala àwọn àdìsọ́kàn tán ní sí ahmedu tijáni àwọn àdìsọ́kàn tó jẹ́ sí pé ọ yẹ kí yẹn ní sí allah subhanahu wa ta'ala nìkan ṣoṣo ni wàhádà ṣe un mashhurun indahu wa mudawwanun fi kutubihi nǹkan yìí sì ni nǹkan kan tó gbajúmọ̀ lọ́dọ̀ àwọn tí a ń sọ yìí ni ọdẹ wà lákọọlẹ nù tíra wọn ọwà lákọọlẹ nù tíra wọn ṣùgbọ́n àwọn tá à ń sọ yìí wọ́n ń pera wọn ní mùsùlùmí táwọn èèyàn náà bá dẹ̀ fi wọ́n tì inú islam náà ni wọ́n fi wọ́n tì sí pé àwọn mùsùlùmí tí wọ́n rìn lànà ti ìjà níyà àwọn tá à ń sọ yìí sì ni mùṣìrìkù fìlhàkìkọ ẹlẹ́bọ ni wọ́n tàbá ní káwò lódodo láwọn tí ń sẹbọ nínú wọn ni mò ń sọ àtọ́ pé gbogbo wọn lẹ́lẹ́bọ àwọn tí ń sẹbọ nínú wọn tó yẹ sí pé a rí ẹbọ lọ́dọ̀ wọn ẹ lábala pé wọ́n ṣe kí ni wọ́n sì istighatha bi ahmed tijani wọ́n bèrè ìgbàlà lọ́dọ̀ ahmed tijani wàyẹ̀dìrúnahu min dúnilá wọ́n dẹ̀ ń pè lẹ́yìn allah subhanahu wa ta'ala wàyẹ̀ sìfúnahu bi awsọ́fin látàlíkù bihi wà látàlíkù bi ahadin illallah wọ́n dẹ̀ lọ́rùn yẹn pẹ̀lú àwọn ròyìn kan tí ò lẹ́tọ̀ káfíru yẹn rẹ̀ àwọn ròyìn tó ẹ́sìkò lẹ́tọ̀ káfíru yẹn nìkan káfí allah subhanahu wa ta'ala bákan náà àwọn tí wọ́n ń tẹ̀lé ọmọlẹ́yìn ahmedu tijani tó ń pè ní ibrahim niyas bayé barhamu àwọn tí wọ́n ń tẹ̀lé òun náà ni àwọn ọmọlẹ́yìn ahmedu tijani náà ni àwọn ìkan tó pé kan nínú àwọn ọmọlẹ́yìn ahmedu tijani òun náà ni ibrahim niyas àwọn náà ni wọ́n ń gbé sípò tí ọ̀yẹ̀ kan gbé sí kódà wọ́n ń ṣe kí ni wọ́n sì ṣèrọ́fà pẹ̀lú wọ́n máa ń tọrọ ìgbàlà lọ́dọ̀ rẹ̀ wọ́n máa ń tọrọ ìgbàlà lọ́dọ̀ ibrahim niyas wọ́n lè máa ń ròyìn ẹ̀ pẹ̀lú àwọn ròyìn tó ẹ́ sí pé
ọlọ́run bá lọ sùhánù tààlá nìkan lèyẹ́lì fi rúrò yìí bẹ́ẹ̀ lèyẹ́lì fi rúrò yìí wọ́n dẹ̀ láti sọ́kà àwọn nǹkan wáyé àti bẹ́ẹ̀ lọ báyà wọn tí wọ́n tẹ̀lé abdulkadiri àjẹ́láni báyà wọn lọ́fẹ́ sọ ni àbáwọn tó ń tẹ̀lé àwọn míì náà nínú àwọn tí wọ́n rí gẹ́bí afá ńlá tí wọ́n sì rí wọn gẹ́bí àwọn ẹni ọlọ́run ọba alọ́sùpáàlù tààdá tí wọ́n sì máa ń dì wọn a máa ń dìrọ̀ mọ́ wọn gẹ́ òkè akọ́rọ́mọkọ́mọlọ ẹdígi fún yín ní ẹ̀rí kan mo sábà máa ń mú ẹ̀rí wa dáadáa mo sábà máa ń mẹ́rí wa torí pé ọ̀rọ̀ kan tí ó fọ́n káàkiri láwùjọ ni torí pé ọ̀nà tí ọ̀rọ̀ yẹn tó gbà wá ọ̀nà táwọn yẹn nífẹ̀ẹ́ sí ni òun náà lórí ẹni tó sì kọrin yìí ẹni tó ní ìròrí burúkú tá à ń sọ yìí ni àwọn èèyàn tí wọ́n sì gba ìròrí yẹn náà wọlé tán sì gba tẹni yẹn àti ìròrí yẹn náà àwọn náà máa ń gbó yẹn ó ní òun fọlọ́run síwájú òun fa nábì tẹ̀lé òun fọlọ́run ọba síwájú òun fi ànábì tẹ̀lé ẹbọ wá wọ́n wá ní mèmè kan ò ní mìíràn kóhun sáma ní ṣé o nígbà tó ń di fọ́nà síwájú tó ń fa nẹ́bì tẹ́lẹ̀ wọn mèmè kan ò ní mìíràn kóhun sáma ní ṣé o wọ́n wá ní séwù tí ìjà ní ń bẹ́ẹ́ lẹ́yìn òun ẹbọ tù séwù barahama ń bẹ́ẹ́ lẹ́yìn òun ẹbọ tìrí ìwọ́n ká lọ lọ́dẹ̀ ń fi àdújó sí orin kí ni wọ́n pè é jama'a orin islam wà fi hakíkọ orí ẹbọ ni tó ẹ wú orúkọ tí wọn ń pe àwọn nǹkan wọnyẹn wá sọ tí wọn wọ sí lọrùn ẹwọn tó ń pè fáwọn ẹ kò sí nǹkan kan tó fà á tí àwọn ẹ̀yìn fi ráàyè wọlé tí kì í bá ṣe ṣubha yìí hasruhum ibadata ghayri llahi fil asnami duna salihin ibi tí wọn gbé nǹkan yẹn gbà nìyẹn ibi ṣubha tọrọ yẹn tó gbà wọlé nìyẹn naam eléyìí là ń ṣàlàyé lọ bàbá wa fẹ́ kó àwọn ẹ̀rí wá fún wa àbí wọ́n ti ń kó àwọn ẹ̀rí wá fún wa gan lórí wípé ẹbọ kò parí kò dẹ̀ mọ lórí kí wọ́n máa sin àwọn òòṣà nìkan eléyìí táwọn ẹni yìí tí wọ́n ń gbọ́ yé tí wọ́n dẹ̀ ń gbé káàkiri láwùjọ gẹ́gẹ́ bí òrújú pé gbogbo ẹnikẹ́ni tí bá ń sin òòṣà ẹni tí bá ń sin sango ẹni tí ń sin ògún ẹni tí ń sin ọya ẹni tí ń sin ọbàtára ẹni tí ń sin ifá ọ̀ṣun olúmọ ọ̀sán mímọ́ sáré náà wọn à ní débi sáré ogun bí ó gìyànjú ìdìbò owurọ àwọn sàwọ àwọn gá àti gbogbooro àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn àbí ẹni tí ń bọ gí ẹni tí ń bọ òkúta ẹni tí ń bọ irin gbogbo àwọn ìyẹn làwọn sọ wípé àwọn eléyìí ni wọ́n ń ṣẹbọ àwọn ẹlẹ́bọ nìyẹn ṣùgbọ́n ní ibi tẹ́bọ parí sí nìyẹn ṣùgbọ́n àwọn tí bá ń sin sáré wọn à ní yọ gẹ́gẹ́ bí ẹlẹ́bọ àwọn tí bá ń sin àwọn wòlíì àtàwọn ẹni ọlọ́run ọba àlọ́ sùhánù tààdá àwọn tí ń sin àwọn ànábì ọlọ́run ọba àlá wọn rí wọn lẹ́bọ̀ olúfà tó fi jẹ́ sí pé ọ̀pọ̀ láwùjọ wa àwọn tí wọ́n nírò rí wípé àwọn nàṣọ́rọ̀ kì í ṣẹlẹ́bọ̀ nígbàpá àwọn nàṣọ́rọ̀ wọn kì í ṣẹlẹ́bọ̀ àwọn christian nígbàpá àwọn christians wọn kì í ṣẹlẹ́bọ̀ torí pé lọ́dọ̀ tí wọ́n ti ṣe hasru al-ibada fi wọ́n sì hasru al-ibada fi al-asnam duna salihin wọ́n ṣe ìmọ̀ jọ́sìn fún nǹkan mi àtọ́sọ́ fàlọ́ subhanahu wa ta'ala hasruhum ibadata ghayri llahi fi al-asnam duna salihin ṣẹ̀ṣẹ̀ pa anabi isa ni ẹni ọlọ́run ni anabi ọlọ́run ọba ni so wọ́n ará wọn tí bá ń sìn tó ń pè lẹ́yìn ọlọ́run ọba wọn rí wọn gẹ́bí ẹlẹ́bọ̀ ṣẹ̀ṣẹ̀ pé ìṣòro ńláńlá ni tí quran dẹ̀ lámọ́lẹ̀ pẹ́bọ ni ẹni tí bá ń sin anabi isa alayhisalatu wassalam lẹ́yìn allah subhanahu wa ta'ala quran pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀ ni kí ni mushrikun
ọ̀sẹ̀bọ̀ pẹ̀lú Allah subhanahu wa ta'ala. Ọ wà nínú ayé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala sọ pé, "Kò lè dìrò lẹ́dínà zàmtò mi dóni, fàláyẹm likú na kashfa dúrì ánkùn wà látà wílà, wùlá ikà lẹ́dínà yà dìrún yabitaghuna ila rabbihimul wasila ayyuhum aqrab wayarjuna rahmatah wayakhafuna adhabah inna adhaba rabbika kana mahdhura." Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ni, "Qul id'u alladhina za'amtum min duni." Ọlọ́run ni annabi ma sọ fún àwọn alẹ́bọ̀ wípé, "Ud'u alladhina za'amtum min duni." Ẹ máa pe gbogbo àwọn tẹ́ ẹ bá gbàgbọ́ wípé wọ́n lè gbà yín, wípé wọ́n lè sori fún yín lẹ́yìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ẹ máa pe wọ́n, "Ud'u alladhina za'amtum min duni fàlá yamlikú na kashfa dúrì ánkùn wà látà wílà." Ọlọ́run ọba ní kò sí bẹ́ẹ̀ sí pé wọ́n tó láwọn tẹ́ gbára líléyìn Ọlọ́run ọba, tẹ́ gbọ́kàn líléyìn Ọlọ́run ọba, tẹ́ gbàgbọ́ léyìn Ọlọ́run ọba yìí. Ọlọ́run ọba ní fàlá yamlikú na kashfa dúrì ánkùn, wọ́n lágbára, wọ́n níkapá láti gbé aburúkú lórí yín. Wà látà wílà, bẹ́ẹ̀ ni wọ́n lè ká burúkú lórí yín, bẹ́ẹ̀ ni wọ́n lè gbé olúkú lórí yín lọ sórí ẹlòmíì, wọ́n lè ṣe tàwílù rẹ̀, wọ́n lè gbé kú lọ́dọ̀ yín, wọ́n lè gbé kú lórí yín lọ síbòmí arọ́bí, wọ́n lè ríṣe fún yín. Fàláyà mìlìkú na kashfa dúrì ánkù, ìjẹ́jì torí ẹ pè wọ́n, òun náà ní pẹ́ fẹ́ ká gbé aburúkú fún yín àbí? Ọlọ́run ọba ni wọ́n lè ká burúkú fún yín o. Wà látà wílà, bẹ́ẹ̀ ni wọ́n lè gbé kú lọ́dọ̀ yín lọ sọ́dọ̀ ẹlòmíì. "Ulá ikà lẹ́dínà yẹ dìrún màhálù ṣáhìd ni." "Ulá ikà lẹ́dínà yẹ dìrún." Ọlọ́run ọba ní àwọn tí wọ́n ń pè lẹ́yìn Ọlọ́run ọba yẹn, àwọn táwọn ọ̀sẹ̀ bọ́ ń pè lẹ́yìn Ọlọ́run ọba Allah, "Yẹ bi tẹ̀rúnà ilá rọ́bì himolùwà sí ìlàtà ayúhùn akọ̀rọ̀." Àwọn tí ń sin Ọlọ́run ọba ni wọ́n, àwọn tó ń pè lẹ́yìn Ọlọ́run ọba yẹn, àwọn olùsìn Ọlọ́run ọba, olùjọ́sìn fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ni wọ́n, àwọn ẹni rí ni wọ́n ń pè lẹ́yìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, àwọn tó yẹ pé wọ́n ń sáré, wọ́n dẹ̀ ń ṣe gbìyànjú láti sin Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, àti láti ṣe kí ni láti jura, láti wá jùlọ lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, wípé ta lẹni tí ó súnmọ́ Ọlọ́run ọba jù nínú wa pẹ̀lú ìsìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, tán jẹ́ olùgbìyànjú láti sin Ọlọ́run ọba, tí wọ́n dẹ̀ ń sáré ìdíje, wọ́n ń sáré ìwò ní jù mí, èmi ò ní jù ọ́, ọ gbọ́dọ̀ jù mí, ọ gbọ́dọ̀ jù mí, ọ gbọ́dọ̀ jù mí, àárín tí wọ́n ń sá nìyẹn níbi ọ̀rọ̀ ìbádà. "Yabtaghuna ila rabbihim alwasilata ayyuhum aqrab." Kí wá lè mọ̀ wípé àwọn tá ń sọ ìyàwó ẹni Ọlọ́run ni wá, Ọlọ́run ọba ní wayarjuna rahmata, àwọn tí wọ́n ń sìn yìí, táwọn ẹlẹ́bọn ń sìn yìí, àwọn tí ń ran ka àjẹ́nà lọ́dọ̀ Ọlọ́run ni, ìkẹ́ Ọlọ́run ọba wọn ran kan rẹ̀, wayakhafuna adhaba, wọ́n dẹ̀ ń bẹ̀rù ya Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala pé Ọlọ́run ọba kọ́ wọ́n fìyà jẹ àwọn nítorí ẹ̀ bá fi ń sin Ọlọ́run ọba, wọ́n ń sin Ọlọ́run ọba lẹ́ni tí ń ran ka àjẹ́nà, ìkẹ́ Ọlọ́run ọba tọ́lọ́run ọba àlékẹ́ lásàdé ń pọ́n wọ́n ṣe fáwọn tí bá ń sìn, wọ́n dẹ̀ ń páyà ìyá Ọlọ́run ọba tọ́lọ́run ọba àlékẹ́ ló ń fi jẹ àwọn tí ò bá sìn yàbọ̀ ń sin nǹkan mí lẹ́yìn ẹ̀, àwọn táwọn ẹni yìí sìn nìyẹn. "Inna adhaba rabbika kana mahdhura." Dájúdájú ìyá Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tọ́lẹ̀ dára nẹ́bí, ìyá tó léwu ni o, ìyá tó ní agbára ni o. Sọ ayà yìí ló jẹ́ kúrò ayé pé ó ń bẹ nínú àwọn ẹlẹ́bọ, àwọn tó jẹ́ sí pé àwọn ẹni Ọlọ́run ọba ni wọ́n ń sìn, tọ́lẹ̀ bẹ́ẹ̀ kìí ṣe pé èrè ni wọ́n ń sìn, kò ń ṣe òkúta, kò ń ṣe irin, kò ń ṣe igi, kò ń ṣe odò, kò ń ṣe òkè, kò ń ṣe tí wọ́n ń sìn nìyẹn. In tí wọ́n ń sìn lẹ́yìn Allah subhanahu wa ta'ala, òun náà làwọn ẹni Ọlọ́run ọba, Ọlọ́run sì kàfàrọ̀ wọn, Ọlọ́run pò wọn ní kẹfìrí, Ọlọ́run sì pè wọn lẹ́lẹ́bọ̀ nínú ayà yìí. "Kò lè dìrò lẹ́dínà zàmtò mi dúnì hì fàláyà mìlìkú rẹ̀ kashfa dúrì ánkùn wà látà wílà. Ulá ikà lẹ́dínà yà dìrúnà yà tẹ̀rúnà ilà rọ́bì hì mùn wà sí látà ayúhùn akọ̀rọ̀ wà yà rùjúnà rahmatà wà yà kọfúnà àdábà iná àdábà rọ́bì kàkà na mahdhura." Ayà tó bá mú wá lákòókò lélẹ̀ láti fi ṣẹ̀rí wípé ìrújú tẹ̀ ń gbé wá, ìrújú tẹ̀ ń gbé káàkiri wípé idán pè ní ẹbọ, ẹ ọ parí síbi kéèyàn máa sin òòsà
pe awon olosa na npe lelebo ki isa awon ton se gini ki isa awon ton se woli aya yi opoloko ninu awon mufassirun wa haka dhalika ibn kathir wal qurtubi wal baghawi ati bebe be lona awon olumo ninu ma tafsir won se hikaya pe aya yi opolopo na wan fasirun alimam at-tabari na se hikaya re wi pe opolopo na wan fasirun na gba pe aya yi so kale lori awon ton sin awon malaika aya yi awon tin ba wi wi pe won se bo pelu Allah subhanahu wa ta'ala ton won sin kamile yo no ba in ton won sin to so pa won kan yen na se kini awon kan yen na se gbianju lati sin lohun ba lori wi pe lori idije pe talent yo sun mo lohun ba ju awon malaika ni awon anabi olohun ba Allah subhanahu wa ta'ala ni awon tin sin awon anabi olohun ba laye so kale le lori awon tin sin awon malaika laye so kale lori awon tin sin awon eni olohun ninu awon aljannu laye so kale le lori na'am se mi dawo so pe aba so awon anabi olohun ba a so pe awon eni olohun ninu awon eyan nu to àrẹ̀dún ti mẹ́nu bá àwọn ẹni ọlọ́run bá náà wà jẹ̀lú àrẹ̀dún ti mẹ́nu bá àwọn màláìkà àwọn tí wọ́n ń sin àwọn ẹ̀dá wọ̀nyí láyé yìí ń sọ̀kalẹ̀ lé lórí nínú àwọn ẹ̀rí tí bàbá tó mú wá ó dẹ̀ ni ọ̀rọ̀ ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó sọ nípa nabi isa wa maryam mal masihu ibnu maryam illa rasul qad khalat min qablihi ar-rusul wa ummuhu siddiqa كان يأكلان الطعام انظر كيف نبين لهم الآيات ثم انظر أنى يؤفكون قل أتعبدون من دون الله ما لا يملك لكم ضرا ولا نفعا والله هو السميع العليم محل شاهد لن يتلون بالله سبحانه وتعالى صلى يتان وانقل نبي عيسى ليس سيجو ليس سيتو láyé sàṣíjù ọlọ́run ọba àlẹ́gẹ́lá nínú àyà yìí ọlọ́run ọba tako àṣíjù àwọn nasọ́rọ̀ nínú àyà yìí ó sì tako àṣíjù àwọn al-yahud lórí ọ̀rọ̀ nabi isa àwọn al-yahud wọ́n sàṣíjù wọ́n lá nabi isa ò kí ń sàn nabi ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala torí pé lọ́dọ̀ wọn wà ládù zina ni wọ́n lọ máàlì ọmọàlì la nabi isa alayhi salatu wasalam báwo ni ó ṣe wá jẹ́ ànábì ọlọ́run bá lọ subhanahu wa ta'ala man hada sha'nu wọn lọ́dọ̀ táwọn ẹni tọrọ rẹ bá rí báyìí báwo ni ó ṣe jẹ́ ànábì ọlọ́run bá so nítorí ẹ wọn lọ́dọ̀ nabi isa ò kí ń sa ànábì ọlọ́run bá ọlọ́run bá àríkẹ́lá fọ́n wọn lẹ́nu nínú ayé yìí ọlọ́run bá fọ́n wọn lẹ́nu àwọn nasọ́rọ̀ àwọn sàṣẹ jù wọn lọ́dọ̀ nabi isa tẹ́yìn bá jẹ tún lójì sí ọlọ́run bá lọ subhanahu wa ta'ala ni bí ẹni pé yẹn jára kì í ni ó gángan lọ́lọ́run ọmọ ọlọ́run sì ni pẹ̀lú torí pé lọ́dọ̀ táwọn ọlọ́run mẹ́ta ní bẹ̀ god the father god the son and god the holy spirit wọn lọ́lọ́run mẹ́ta nìyẹn òun náà ń pè ní trinity ìgbàgbọ́ mẹ́ta lọ́kàn at-tathlith wọn là ń pè ní aqidatu tathlith kí ni mo pè jamaa aqidatu tathlith òun náà ń pè ní trinity ìgbàgbọ́ ọlọ́run mẹ́ta lọ́kàn god the father God the Son and God the Holy Spirit. Ọlọ́run bàbá, ọlọ́run ọmọ, ọlọ́run ẹ̀mí mímọ́. Wọ́n ní tọ́lọ́run bàbá wọ́n ní Allah. Tọ́lọ́run ọmọ wọ́n ní Isa. Wọ́n ní ọlọ́run ọmọ. Tọ́lọ́run ẹ̀mí mímọ́ wọ́n ní Jibril, Gabriel, Angel, Gabriel. So wọ́n ní nítorí ẹ̀ Adébíyẹ Isa ọmọ ọlọ́run ni ọlọ́run sì ní pẹ̀lú. Àwọn àṣọ ìgbàgbọ́ wọn nípa Adébíyẹ Isa ni àbí kí wá ní ìgbàgbọ́ tọ́lọ́run ọba lọ́sùn pààrọ̀ tààlà tí ó gbà wọlé nípa nabi isa kí ni ìgbàgbọ́ tí ọlọ́run ọba lọ́sùn pààrọ̀ tààlà fẹ́ ká ní nípa nabi isa ọlọ́run ọba ní malmasihu ibnu maryam illa rasul ọlọ́run ní anabi isa ò kí ń sọ máa lè kò kí ń ṣe ọmọkọ́mọ kò kí ń ṣe èèyàn kéèyàn báwọn yahood ṣe ń pè yẹn kò sí nǹkan kan tó jẹ gbogbo nǹkan wí pátákó jẹ nǹkan kan bẹ ju òjì sí ọlọ́run ọba lọ malmasihu ibnu maryam illa rasul ó tún wọn kí gbogbo nǹkan táwọn yahood ń sọ nípa anabi isa maryam yẹn ọlọ́run kọ̀ ń dẹ́mọ̀ pé kò rí bẹ́ẹ̀
ko nse bo se ri niyan ko si nkan kan to je ninu gbogbo nte nso yen ju oji si olorun ba allah subhanahu wa ta'ala lo ya jaraddu fa wal yahud nipa kini nipa jafa'u won nipa a kini won kile npe at-tafritu won aseto won o tun an jaraddu at the same time fa won nasara nipa ifratu won ghuluw won aseto won olorun ba ni mal masih ibn maryam anabi isa omo tan tan olorun ba pe ko so pe omo olorun so omo maryam to lo ba pe yen rodu ni nje fun awon nasoro tan pe lomo olorun olorun ni ki so omo olorun omo maryam ni abi olorun ba wa ni anabi isa omo maryam yi o je nkaka ki so olorun te yin pe hun ki so olorun ba te yin pe yen be ni ki so omo olorun te yin pe yen ko si nkaka to je illa rasul ju oji si olorun ba lo se ti pe awon mejeji olorun ba le ka ti fo lenu bayi ni bi oro yi ni kan ninu aya yi olorun ba se raddu fa won yahud o de se raddu fa won nasara olorun ba se raddu fa won al mufarritun ati awon al mufritun wal mufarritun humul yahud bainama al mufritun humun nasara awon alase ju lawon awon alase to lawon al yahud naam alladhina tanaqqasu isa wa hadamuhu awon ti won se kini ti won fa bukan nabi isa won jaran ki nabi isa alayhi salatu wassalam Allahu baliki wala Allahu ba fi o fa bukan won Allahu baliki la se kini o tako mo be ni awon ti won sa se ju nipa nabi isa na Allahu baliki la se kini o tako mo Ọlọrun ba ni Ọlọrun ba le gba fi nti awa musulumi ta wa gbagbo nipa nabi Isa ele tan pe ni wasatiya Ọlọrun ba le gba fi rinle ewu nkan mete tan bi al-ghuluw ele tan pe ni al-ifrat Ọlọrun taku at-tafrit ele tan pe ni jafa Ọlọrun taku Ọlọrun wa fi kini wasatiya Ọlọrun ba fi rinle mal masih ibn maryam illa rasul qad khalat min qablihi ar-rusul ki wa se pa riru eri gan anabi isa ga ke eso hun ni kala jisi olorun ba allah subhanahu wa ta'ala awon jisi olorun ba kan ti lo siwaju re awon jisi olorun ba kan ti lo siwaju re ta so ta ba pe a riru eri wa ummuhu siddiqa iya re na o kin so olorun oba ba won na soro si npe lo mo lo ba si npe lo olorun oba yen be ni ko kin sa sewu ba won yahud si npe la sewu yen iye na raddu to lo je fa won la se ju ata la se to tori wi pe awon yahud won yonu si ya nabi isa won de npe ni kini won npe la sewu won npe ni kini asewu won npe lo ta olorun oba na'am awon na soro awon to sa se ju wọ́n ní ìyá ọlọ́run ọlọ́run náà ní ọjẹ́ wọ́n bá gbé èrè òun àtọ́mọ́ rẹ̀ wọ́n bá ń bọ́ àwọn christian ti máa ń bọ èrè tán gbájú kò sí christian tí ò kí ń bọ èrè ẹ̀ kọ́kọ́ gbà yẹn náà torí pé àgbélébùú tí wọ́n ya nẹ́bí yẹn sá sí èrè ni àkọ́rọ́mọkọ́mọ lọ gbogbo àwọn christian pátá nínú àwọn tí ń bọ èrè ni wọ́n àwọn kan tó wá gbajúmọ̀ dáadáa tó yẹ sí pé nínú chọ́ọ̀chì tí wọ́n lè jọsìn wọn ẹ̀ tiẹ̀ máa rírì ńbẹ ẹ̀ rírì gbàgàdà gbàgàdà bá èrè méjì lẹ́sìn rí ẹ̀ kódà gbàmìẹ̀lì rírì mẹ́ta ẹ̀ rírì ànábì ẹ̀yíṣà ẹ̀ ọkùnrin kan tí wọ́n pè lánàbì ẹ̀yíṣà tí ẹ̀yíṣà ànábì ẹ̀yíṣà rárá pátápátá báyìí táàmù ibi tó náà ti wá tó ń pè ní maryam abi ẹ rere tiẹ̀ náà òun ló fi symbolize maryam abi ẹ dẹ̀ rí èrè ẹ̀mí mímọ́ abi ẹ rere angẹ́lì kan báyìí tó níyẹ báyìí òun lẹ̀mí mímọ́ ó kùn ní white wọ́n sì ń bọ àwọn erin yẹn àkọ́rọ́mọkọ́mọ lọ sí ọkọ́ ń bọ́ ẹ àwọn tó kù náà máa ń bọ àwọn erin yẹn wọ́n ń bọ erin àgbélébù ẹ lè má rere mary lọ́dọ̀ tiwọn àwọn tẹ́tì rí ọ̀dọ̀ àwọn tẹ́tì rí èrè mary èrè mẹ́tẹ̀ta tí ó pè ọ̀dọ̀ àwọn catholics lẹ́tì rí èrè mẹ́tẹ̀ta tí ó pè abi sáwọn náà ń pè ní diocese abi àwọn náà ń pè ní diocese ẹ̀rọ èrè mẹ́tẹ̀ta tí ó pè lọ́dọ̀ tiwọn
ṣùgbọ́n àwọn tó kù ẹlẹ́rẹ́rẹ́ àgbélébù lọ́dọ̀ tí wọ́n bákaná ẹlẹ́rẹ́rẹ́ ẹ̀mí mímọ́ lọ́dọ̀ wọn àbíkẹ́ rí èrè àdàbà torí pé lọ́dọ̀ tí wọ́n àdàbà ẹ̀mí mímọ́ nù àdàbà mímọ́ sọ kalẹ̀ wá o àdàbà mímọ́ nù so wọ́n máa ń sin èrè àdàbà àbí inna lillahi wa inna ilayhi raji'un àwọn nasọ́rọ̀ mushriku gbogbo ẹnikẹ́ni tó bá tún wá gbà kí wọ́n ṣe mushrikun fahuwa mushrikun pẹ̀lẹ́ bọ́ọ̀lù wọn náà wọ́n tó bá pàpọ̀ àwọn nasọ́rọ̀ wọn kí ń ṣe mushrikun wọ́n dẹ̀ kí ń ṣe kò fa fa'anta kafirun mithluhu wa anta mushrikun mithluhu shi'ta am abaita man lam yukaffir al-mushrikeen aw shakka fi kufrihim aw sahaha madhhabahu kafara ijma'a gbogbo awon afa gba ko si yapa lori ile pe eni ti o ba pe awon nasara ni kafiri fa huwa kafir ko sene kankan to yapa ninu awon afa eni ti o ba pe awon nasara ni kafiri kafir ko pe awon yahudi ni kafiri kafir awon wasani yun àwọn olóòsà ẹni tí ọba kún wọn ní kẹfẹ̀rí káfíà mutafakun ali mujmaun ali lagubara ali àwọn musulmi kasi ń bẹ láwùjọ wáyé wọn pọ̀ gan tún àgbà pé àwọn kẹfẹ̀rí àwọn nasọ́rọ̀ kẹfẹ̀rí ni wọn ṣùgbọ́n yìí náà mọ̀ bẹ̀ wọ́n pọ̀ àgbọn pọ̀ èrò orí tó pọ̀lọpọ̀ àwọn musulmi gbé káàkiri nìyẹn wọ́n lọ nǹkan náà lansìn àwọn ọmọ ẹ̀yà wọn ẹlẹ́sìn kejì àbí àwọn ọmọ ẹ̀yà wa ẹlẹ́sìn kejì kódà àti ráwọn afáà ní ìsìtàn lọ sí church ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ ní sàárè yóò gbá ìyá rẹ̀ ti kú ọ̀ọ́bí òun lọ́kọ́ bẹ̀rẹ̀ à ń lọ sí church lẹ́yìn náà òun náà ni olórin kan tó náà ló ń kọrin islam ìlọrin jáde àti ojú ní òun náà lọ wọ́n náà lọ sí church lẹ́yìn ìgbà yẹn àfóńláwà ní bẹ́ẹ̀mbẹ̀ wọ́n náà ti lọ sí church ha àtàwọn tí ń lọ sí sọjí àbí ọlá àṣìmọ̀rí wọn tó tọ́ kódà àmọ́ra wọn mítorí pé àwọn chọ́ọ̀chì tí ó jìnà síwá tó jẹ́ chọ́ọ̀chì ńláńlá báyìí ìkà ń bẹ lámìlẹ̀ǹgbẹ̀ tó tóbi báyìí so wọ́n sì sọdá wọ́n ìsọ̀bọ̀ ọ̀run sínú polybag ìṣẹ́jú yín náà ni títí báyìí wọ́n sì sẹ̀kí wọ́n sì wọ́n chọ́ọ̀chì lọ láwọn mùsùlùmí àwọn afọ àwọn náà ti ń lọ sí church náà afọ́nilá wà ní bẹ́ẹ̀mbẹ́ ó lọ sí church ọwá ń se àdàpọ̀ láàrin àyàfà kan àti pásítọ̀ kan tó ní church yẹn tí wọ́n dìjọ súnmọ́ ara wọn gan tán jọ lájọsípọ̀ ọwá ń sọ yí pé n tó dáa nìyẹn ìyẹn náà wò ó ní sí báyìí ọwá ń sọ fún àfà yẹn pé kó dì mọ́ pásítọ̀ yẹn dáadáa o ìyẹn dáadáa ni o ẹni ọlọ́run ni o kódà òun ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní pọ́nà ọlọ́run ṣe ń tò tọ́ wàláì ọ wà lórí facebook àfi onílá wà ní bẹ́ẹ̀bẹ́ àgẹ̀pẹ́ àfà onílá wà ní bẹ́ẹ̀bẹ́ o sì bẹ̀rù ọlọ́run ọba eléyìí tó ń ṣe yìí lẹ́yìn ìsàfil islam fi ṣe wà lẹ́yìn ìsàmìlẹ̀ islam fi ṣe kò sínú islam rárá eléyìí gan ni nǹkan tí islam wá tako nìyẹn sàfà wọn sọ pé wọn sọ fàfà yẹn pé kó dì mọ́ pásítọ̀ yẹn dáadáa òwe èèyàn dáadáa ni o kìí ṣe ẹni tí yẹn gbọ́dọ̀ sọnu o pé kódà àwọn ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pọ́nà lọ́rọ̀ ń sẹ́ńtò tọ́ ni ìgbà tí wọ́n fẹ́ máa sọ àwọn achievement tí wọ́n ti rí láàrin ara wọn wọ́n wá ń sọ yín pé àfà yẹn wá ń sọ fún un létí pé kódà ìkánná àwọn ọmọ ìjọ pásítọ̀ yẹn lòún fẹ́ òun dẹ̀ ti sọ di mùsùlùmí pásítọ̀ yẹn náà wá fẹ́ kánná àwọn ọmọ tiwa náà òun náà ti sọ di christian àyípadà pé ṣe ti rí báyìí nǹkan ní nǹkan bí
awa fe kalara ti won awa so di musulmi awa na fe kanu ti wa awa na so di inna lillahi wa inna ilaihi raji'un wala tunkihul mushrikina hatta yu'minu wala abdu mu'minun khayrun min mushrikin walau a'jabakum ninu suratul nisa lo wa ni to si aya to clear ni nasul sey o kan ka qur'ani ni Allah ba ni wala tunkihul mushrikin e ko gbodo fi omo yin lobirin fun awon elebo hatta yu'minu titi mo fi gbagbo to fi kunu ebo wala abdu mu'minun khayrun min mushrikin walau a'jabakum Allah ba ni ke fun omo yin ke fi fun muslimi to je eru ke fi fun muslimi to je eru ke mu omo mi yin obirin ke wa fi fun muslimi to je eru khayrun Ọlọrun ba ni olori mi mushriki ju ke fi fun elebolo wala ajabakum koda elebo yen ko ba ni company elebo yen royin rosi ko ba ra ko ba je ohun lo ni gbogbo Nigeria yi e gbodo fun lona ko ba je ohun lo ni gbogbo aye yi e gbodo fun lona walau a'jabakum ko ba je pe ohun lo wuyin lewa ohun yin ni wa ohun yin ni dukia gbogbo nkan patapata lo fi wuyin e gbodo fun olomo ti o ba ti o ba ti je muslimi so aba wa nso pe e wu nkan ta ba lo se alakoko ni church lo wa ni elekeji o to wa ntako nasu alquran ni church o to wa se kini o to wa se ikha baina muslimin wa kafirin isasopo omo iya laarin muslimi ati kefiri abi o de se kini o de nso haha madhabu ilana awon eni abi nimi so pe koda o e wa mo pe olorun ran yin toto ni olorun ran yin se won pe yin toto won ran yin se ni olorun ran yin se toto suratul baqara ni kini aya ti mo ka tan yen okay suratul baqara ni sorry suratul baqara ni ولا تنكح المشركين حتى يؤمنوا ولا عبد مؤمن خير من مشرك ولو اعجبكم اه وانا سوره البقره سنت افعل لو بي ني بي اري قران با لي كلام سو وي بي وا امه صديق يا نبي عيسى اولودودو ني فسكي بوبو غسي ايي ري اولودو لو في تلي اولودو لو في سو اولودو لو في دوتي ọlọrun ba le kẹlan fọ ya anabi isa ma ni kódà tó fi dé bi pé ọmọ tó sọ wípé òun bí láyé ṣe pé òun rí ọkùnrin yẹn òdodo náà ni kò ń ṣe rọ wa ummuhu siddiqa ya anabi isa gan tó ń dépò ìjà anabi ọlọrun ìyẹn náà máa jẹ rọdù fún sheikh adam ọlọrun tó ń ṣe rọdù fún àwọn náà wa ummuhu siddiqa ìyá anabi isa olódodo ni kò ń ṣe kí lọ́nà bá pé kílódé tó náà báyìí kílódé wa sọ pé anabi ọlọrun ni kàmáyà dẹ́ẹ̀ sheikh adam al-ilori ẹgẹ́ bí sheikh adam al-ilori ṣe ń claim nínú falsafatu nubu wati wal anbiya kílódé tó náà báyìí kílódé wa sọ pé wa ummuhu nabiya wa ummuhu nabiya ọlọrun ọba wọn ni ìyá rẹ anabi ọlọrun sí ni ọlọrun ni wa ummuhu siddiqa olódodo ni àwọn ẹ̀ ni àwọn ni wọ́n tẹ̀lé àwọn anabi ọlọrun ọba nínú òkú àbí ọlọrun ọba allah subhanahu wa ta'ala sọ pé wa man yuti'i allah wa rasula fa ulaika ma'a alladhina an'ama allahu alayhim minan nabiyyina wa siddiqin wallahi radu la ya jafu sheikh adam pe ase pa won asiddiquna ta de ko siddiqi ya won kin sa nabi olorun ba tori en gba to olorun ba ni ka fe ka won abi minan nabiyina wa siddiqina se sma pe al'atfu yaqtadi al-mughayara al'atfu yaqtadi al-mughayara ọlọrun ba ń jẹ kó yọ pé àwọn anabi ọlọrun ba ọtọ àwọn olódodo ọtọ wà máa yóò tọ ìlà àwọn rasúlà gbogbo ẹnikẹni tó bá ń tẹ̀lé ọlọrun ba àtòjì sí ọlọrun ba
فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ irú àwọn tó bá ń ṣe báyìí wọ́n ti wà pẹ̀lú àwọn tó náà bá rìnkẹ́lá parí ìdẹ̀ra lé lórí mina nabiyin bẹ̀rẹ̀ látorí àwọn ànábì ọlọ́run ọba allah subhanahu wa ta'ala wa siddiqin àwọn isa àwọn ànábì ọlọ́run àbí àmọ́ àwọn náà tẹ̀lé àwọn ànábì ọlọ́run ọba ní rank ọlọ́run wa siddiqin nínú wáyà ìsìn ẹ̀lọ́ ni wa ummuhu siddiqa àjẹ́ pé nínú àwọn asiddiqun ó ní yàwá maryam wa nínú àwọn asiddiqun wa siddiqin àbí والشهداء والصالحين وحسن أولئك رفيقا نعم وأمه صديقة أنا بعاني كوالي من قام مجيء سلون تيك ماسين وين سلون تيك ماسين كان يأكلان الطعام أنا مجيء جام جام أنا بعيسى إيمان جام أبيك إيمان جام سلون من جام أنا مجيء جام ترى ما بيما سوي قام رما جام nígbà tó lọ́wọ́ bá tí èyí jẹun ọmọ rẹ̀ ó sì máa jẹun àwọn èèyàn tàbá bímọ bóò lọ́mọ owó ṣe rí bí àwa náà ló ṣe rí àbí irú èèyàn irú oúnjẹ tí èèyàn ń jẹlu náà máa jẹ bẹ́ẹ̀ ṣe ń wù lò náà máa wù bẹ́ẹ̀ ṣe ń rìn lò náà máa rìn nígbà tí wọ́n sọ pọ́nlọ́ ló bí ànẹ́bí ẹ̀yìn sá nígbà tó lọ́wọ́ yìí jẹun ànẹ́bí sá máa ń jẹun àbí ànẹ́bí ẹ̀yìn sá gan ìṣe tó ń yàgbẹ́ àrẹ́bí ń sá a sì máa sùn àrẹ́bí ń sá a máa sùn sọ́nà ọmọ ń sùn sọ́nà ọmọ ń yàgbẹ́ sọ́nà ọmọ ń jẹun káàná yakuláni tọ́ám àwọn méjèèjì a máa jẹun ọ̀nzọ̀ kẹ́yìnfàánú báyìí yínú láhùmùl ayat ìrìn ànẹ́bí wo wọ́n bá yín sàlàyé àwọn ayé fún wọn tó kílẹ̀ o sọ̀mọ́nzọ̀r anna yufakun lẹ́yìn tó bá wo bá ṣe ń sàlàyé ayà tó clear tó wá wo ibi táwọn ń darí lọ pàwọ àdápaarọ táwọn ń gbé wá wo tọ́mí pé ànẹ́bí yín sáà ti ya rẹ̀ ní ọlọ́run o tó yẹ káwọn máa sin wo bá yẹ sàlàyé wo ibi táwọn ń darí sí o ọlọ́run bá ní kúl mahalo ṣáàyè dìníyẹ ìdá ànẹ́bí wa sọ wípé àtà àbùdù nàmì dúnilá sẹ́mọ̀ wá sìn lẹ́yìn ọlọ́run bá ní ẹ máa sin ànẹ́bí ìsá lẹ́yìn ọlọ́run bá ní ẹ máa sin ìyá rẹ̀ lẹ́yìn ọlọ́run bá ní máa la yamliku lakum dọ́rọ́n wàlà ànáfà ìyìn tí ò ní kápá láti ṣe aburú fún yín láti fa aburú kàn yín bẹ́ẹ̀ ló lè ṣe yín láǹfààní gàgà ńlẹ̀ ń sin lẹ́yìn ọlọ́run báyìí lẹ́fẹ́ máa sin lẹ́yìn ọlọ́run báyìí wà húwà sẹ̀mí òrìlẹ̀ àlìm ọlọ́run bá lọ́sùn fáwọn àtàlà ọba tó sì ń gbọ́ ni ọba tó ń rí ni ọba tó ń ma gbogbo ń tẹ̀ ń ṣe ni ọba tó ń gbọ́ gbogbo ń tẹ̀ ń sọ ni ó sì ma gbogbo ń tẹ̀ ń ṣe ọlọ́run bá lọ́sùn fáwọn àtàlà ó tún bá wa sọ̀rọ̀ ọba tó wá sọ pé wà kùrùláhù kọ́wùláhù tààlà ṣàgbádé fún lẹ́rìí méjì àbí ipe gbogbo àwọn tí bá ń sin àwọn wọ̀nyí ni tó ti kí wọ́n jẹ́ ni ọlọ́run bá ẹlẹ́bọ ni wọ́n ẹbọ ọmọ lórí ká máa sin òòsà nìkan gbogbo àwọn eléyìí tó ń sin àwọn tá a sọ yìí náà ẹlẹ́bọ náà ọlọ́run bá rí kẹ́lá pè wọ́n kìí dẹ̀ ń sin pósàlà kìí dẹ̀ ń sin òòsàlà wọn tí wọ́n sin èèyàn àwọn ẹni ọlọ́run bá náà ni wọ́n tí jẹ́ ni ọlọ́run bá wọn tí ó dàrú tí náà sọ wà lórí ìjẹ́ ni ọlọ́run bá wọn abẹ́rẹ́ bọ́lọ́run ti pe ànábì ẹ̀yìn sá ni malima si ibn maryam illa rasul ijere lo ba yanle naam qad khalat min qablihi ar-rusul wa ummuhu siddiqa olon don fi jere lo ba nle fun na won sin sin wa la ya allah subhanahu wa ta'ala olon ne so pe kul ata'buduna min dunillah ma la yamliku lakum darran wala naf'a wallahu huwa as-sami'ul 'alim so o túmọ̀ sí pé gbogbo àwọn tí bá tún sin àwọn eléyìí náà mùṣíríkù ẹlẹ́bọ ni wọn ẹbọ àwọn ọ̀nà sọ̀rọ̀ ọjáde mẹ́ẹ̀ kódà ọlọ́run bá tún sọ fún mi pé laqad kafara alladhina qalu inna allaha thalithu thalatha dájúdájú wọ́n ti di kẹfẹ́rí àwọn tó sọ pé ọlọ́run bá lọ subhanahu wa ta'ala mẹ́ta lọ́kàn ni ọ̀kan náà àwọn ọlọ́run mẹ́ta ti ń bẹ ni bákan náà lakọ̀dí káfàrà lẹ́bí náà kọ́lù iná lọ́ha huwa al-masihu isa ibn maryam huwa al-masihu ibn maryam ọlọ́run bá lọ́sùn fún àwọn àtàlọ́sùn pé lakọ̀dí káfàrà lẹ́bí náà kọ́lù iná lọ́ha huwa al-masihu ibn maryam
ọlọ́run bá ní dájúdájú ti dìkẹ̀ fèrí àwọn tó bá ń sọ ipẹ́ ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala ni isa ọmọ maryam wọ́n ti dìkẹ̀ fèrí àwọn tí bá ń sọ ipẹ́ ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala ni isa ọmọ maryam àwọn tí bá ń sọ ipẹ́ ọlọ́run ọba ìkànnà àwọn ọlọ́run mẹ́ta ni mẹ́ta lọ́kàn lọ́lọ́run wọ́n ti dìkẹ̀ fèrí àbí ẹ̀wọ̀ nasal quran sọ wá yẹn kí àwọn nùsùsù yìí wà nílẹ̀ kí mùsùlùmí tó máa sọ kú sọ so kò yẹ náà torí pọ́nà ọba lè gbájú kíwá kí gbogbo àwọn tí wọ́n sin àwọn tó ń sin isa ọmọ maryam náà àti ìyá rẹ̀ náà ẹlẹ́bọ ni wọn ọlọ́run tó ń sọ bòmí ọlọ́run bá ní wàyáwó mọ yaṣúrùhùn jẹ̀míà ọjọ́ ìgbéra kì yá mọ̀ lọ́jọ́ tọ́lọ́run ọba rí pé ló kó gbogbo àwọn èèyàn jọ àtàwọn àlìjẹ̀nu sọmayakú olùlímọ́lá ìkà lẹ́yìn náà ọlọ́run ọba lọ́sùn fáwọn àtọ́lọ́run máa sọ fáwọn màláìkà ọlọ́run ọba rí pé máa sọ fáwọn màláìkà yìí pé kíni aha ulai iyakum kanu ya'budun awon wonyi awon elebo yi seyin ni won sin ni ngba to ba le gba ko gbogbo awon eyan jo atawon aljannu fi ardil mahshar fi al'arasat to ba le gba ko gbogbo ajo tan sibi to ba le pe lo ko gbogbo ajo si lojo gbe al-qiyama ni ile gbansasa ile to te ọlọ́run bá rikí lọ́mọ́ aṣọ fáwọn màláìka yìí pé sọmayakú olùlí màláìka ọlọ́run bá rikí lọ́mọ́ aṣọ fáwọn màláìka yìí pé aha ulaye iyakum kanu ya ibudu àwọn tí wọ́n ń sẹ́bọ̀ yìí wọ́n lẹ́yìn làwọn ń sìn sẹ́yìn ni wọ́n ń sìn bí àwọn tí ń sin àwọn màláìka nìyẹn ọlọ́run bá rikí lọ́mọ́ bí àwọn màláìka léèrè níṣẹ́jú wọn pé aha ulaye kanu iyakum ya ibudu ǹjẹ́ àwọn wọ̀nyí sẹ́yìn ni wọ́n sìn kọ́lù subhanak wọ́n wá dé ọlọ́run ọba ló ń pè á ọlọ́run ọba mímọ́ ni fún rẹ̀ ọlọ́run ọba o mímọ́ ni fún rẹ̀ ọlọ́run ọba níbi kásẹ̀bọ̀ pẹ̀lú rẹ̀ ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala o à ń ta wà lè yún na mi dúni yìí à ìwọ́lá lágbára lé wa lẹ́yìn àwọn eléyìí àwa àwọn òmò wọn rí ìwọ́lá lára sí wa kì í sà àwọn àwọn òbá wọn tan àwọn òbá wọn àmọ́ wọn rí àwọn náà mọ̀ wọn rí à ń ta wà lè yún na mi dúni yìí balkanu ya ibudu na aljin ọlọ́run àwọn ọmọ sí o àwọn àlìjẹ̀nu ni ó bí o àwọn àlìjẹ̀nu ni wọ́n ń sìn o àwọn àlìjẹ̀ abẹ́ mawari àwọn náà mọ̀ irin tó tọ̀ ẹ̀sìn láwọn àlìsìn ọlọ́run àwọn àlìjẹ̀nu ni ó mú dáadáa o balkanu ya ibudu na aljin àwọn àlìjẹ̀nu ni wọ́n ń sìn aksaruhum bihim mu'minun ọ̀pọ̀lọpọ̀ àwọn àlìjẹ̀nu nágbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ìgbàgbọ́ wọn ọ̀dọ̀ àwọn àlìjẹ̀nu náà fi rọ̀ sí à ọ̀pọ̀ náà wàá fà bàjẹ́ tó ń ṣe lé ọ̀pọ̀ náà wàá fà tó ń sin àlìjẹ̀nu abẹ́mọ̀ni à ọ̀pọ̀ bàjẹ́bàjẹ́ náà wàá fà tó ń sin àlìjẹ̀nu àfà kan sọ wípé ìpàdé kan ń bẹ ẹ̀kan láàrin ọdún ni wọ́n máa ń ṣe àwọn ènìyàn ọlọ́run ní sì máa ń lọ bẹ̀ ìpàdé yẹn sì ni wọ́n máa ń ṣe pẹ̀lú àwọn òkú ni ọláìbí ṣe ń sọ nìyẹn ní táwọn fi wá mọ̀ páwọn òkú ni wọ́n bá ṣe pàdé ó ní pé gbogbo wọn aṣọ fún wọn wọ́n wọ́n pin wọ́n sì darí àwọn ènìyàn ọlọ́run ní sì máa ń lọ bí ìpàdé wọn aláwọ̀ akẹ́wà ní ẹ̀ máa fẹ́ lọ ìtòrọ̀rùn ni bismillah yafuru náà ni yafuru yẹn so kọ́ náà bọ́ pàjẹ́ náà ni tẹ́bá gbẹ́sẹ̀ tó wọnú dá ìyàrá yìí tẹ́bá fi gbẹ́sẹ̀ sí báyìí ẹ bára yín ní pàdé ni pẹ̀lú bismillah yafuru balkanu ya ibudu na aljin aksaruhum bihim mu'minun ọlọ́run ọba àwọn àlìjẹ̀nu ni wọ́n ń sìn o kódà ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àwọn àlìjẹ̀nu náà fi gbàgbọ́ ti sí náà fi rọ̀ sí ọ̀pọ̀ náà àwọn àfọ àbàjẹ́ wà lá ọ̀pọ̀ náà àfọ àbàjẹ́ tó yẹ pé àlìjẹ̀nu ni wọ́n ń sìn ẹlòmíín nu wọn yóò tẹ kùránì mọ́lẹ̀ kó tó wọlé báyìí ẹlòmíín má jẹ̀mú tá àlìjẹ̀nu fún o ní pé tó bá fẹ́ máa kírun àbí tó bá sàrò látàbà ẹ̀kọ́ wa tọ́ ọba bẹ́ẹ̀ kọ́ fọwọ́ ọrùn àbí tó bá ti wà lórí nǹkan máa fọwọ́ ọrùn abẹ́ ẹlòmíín má jẹ̀mú tá àlìjẹ̀nu fún o náà ní wípé aṣọ pupa lọ́gbọ́dọ̀ máa rú lóru yóò sì dúró sórí odó ni àlìjẹ̀nu ní sìn ẹ̀mí inú wọn yóò ní kọ́ máa kírun omi inú wọn yóò sọ pé ó lówó ọ̀rà mọ́tò ṣùgbọ́n ọ̀gbọ́n ọ̀gbọ́n mọ́tò omi inú wọn yóò ní kọ́ gbọ́dọ̀ wẹ̀.
to ba sumo be yan gboro be jana ba o wallahi ba jin se ni na to ba be lu e wa oju ma lu mendilugun obi abata mendilugun obi gbanja mendilugun e wa wa afuma botuje akuma lapalapa lodo awon agbalagba o mo npe lafuma botuje e wa ju papo te ba wa ju tan e wa ko gbogbo owo ta manna se ke to ju ni e ko gbogbo owo ta manna e ko le lori te ba ju tan e wa ro sinugo e ba wa lo ẹnu ya ti ha riziko ha rọkọjá min kulli makanin wa rafa'nahu makanan aliya. Ẹ ma fi lónu ṣirun gaba sali janakọ oju malu mẹndilogun sali janakọ obi abata mẹndilogun sali janakọ obi gbanja mẹndilogun sali janakọ afuma boju jẹ nkọ atatari ẹṣin atari náà mẹ́ndínlógún atari balkanu ya ibuduna jin aksaruhun bihi mu'minu aksaruhun bihi mu'minu ní dáwọn fẹ́ ló mẹ́rin pé àwọn ẹlẹ́bọ wọ́n sin àwọn màláíkà ọlọ́pàá rí kílọ́wà mọ́ sọ fún àwọn màláíkà yìí pé sún ma ya kú lulí màláíkà ti àháùláì antum àháùláì ìyákun kánú ya ibuduun àháùláì ìyákun kánú ya ibuduun àwọn tí ń sin àwọn àrìjì tó ń sin àwọn màláìkà àwọn màláìkà yóò ṣe kí ni wọn ó jáwọ́ jáṣẹ̀ lọ́rọ̀ wọn tó bá jẹ́ ògbèrè kíyàmà wọn ó dẹ̀ẹ̀mọ́ fún wọn ti sọ́dọ̀ àwọn àjẹ́nu wípé balkanu ya ibudu nel jin àwọn àjẹ́nu ni wọ́n sìn ṣe ilé ẹ̀ túnmọ̀ sí pé àwọn tá à ń sọ yìí sí nǹkan mí lẹ́yìn ọlọ́run bàlọ́ subhanahu wa ta'ala ayé àtàwọn fi parí ẹ̀ wọn ni qawluhu ta'ala wa qawluhu ta'ala wa idh qala allahu ya isa eléyìí náà ní agbára gan nínú àwọn gbẹgẹdẹ tí ó gbiná lọ́jọ́ gbẹrẹ kíyàmà ni nigbati gbangbo dekun kedere wa bewu isele o sele to ni agbara olorun ba le kilo so pe wa idh qala allahu ya isa ati nigbati olorun ba le kilo ba so pe yere isa o mo pe yere isa lojo gbedo qiyama wa idh qala allahu ya isa bin maryam mo pe yere isa o matani o maryam ki so mo olorun tọ́lọ̀ bá ní gábá ti fẹ́ pé yínsá yóò wá fi ṣọ́dọ̀ ta ni màmá rẹ̀ torí kò ní bàbá tó ọmọ tí ò bá ní bàbá nínú ìdájọ́ islam a lè fi ti ṣọ́dọ̀ màmá rẹ̀ ya isa bin maryam ira isa bin maryam a an ta kulta lin nasi takhidhuni wa ummiya ilahain min dunillah lójú àwọn tí wọ́n ń pè ànábì ẹ̀yìn sá lọ́lọ́run tó ń pè jésù lọ́lọ́run ọlọ́pàá ní kí wọ́n á bi léèrè pé ṣé ìwọ lọ sọ fáwọn èèyàn ìjẹ́rẹ̀ lọ sọ fáwọn èèyàn bíi pé ìtẹ́kìdúnì ẹ mú èmi wà ọmíyà ìlàháìní àti màmá mi ẹ mú wa méjèèjì lọ́lọ́run tẹ́ẹ̀mọ̀ sìn mìndúnìlá lẹ́yìn ọlọ́run ọba àlá ṣé wọ́n lọ sọ bẹ́ẹ̀ fún wọn kọ́lá subhanak adébí sọ wà dáhùn yóò ní ilé ọlọ́run ọba mí mọ́ ní fúnra ọlọ́run ọba báwọn màláìka náà ṣe fọ́ ọlọ́run ọba mọ́ nígbà tó wọn bá ń bí wọn léèrè lójú àwọn tí ń sìn wọn pé ṣé àháùláì ìyákun kánú ya ibùdún àwọn náà sọ pé subhanak kọ́lù subhanak balkanu ya ibùdún aljin aktharuhum bihim mu'minun bẹ́ẹ̀ náà ni anabi isa náà sọ wípé kọ́lá subhanak ìrìn ọlọ́run ọba mímọ́ ni fún ìrìn ọlọ́run ọba allah subhanahu wa ta'ala má yakunu li ad akula ma laysa li bi haqqin kò tọ́ sí mi gẹ́gẹ́ bí anabi ọlọ́run ọba tí wọ́n ọlọ́run ọba rán ad akula ma laysa li bi haqqin kí n máa sọ ohun tí ń lẹ́tọ̀ sí ìjọsìn ń lẹ́tọ̀ sí kò tọ́ sí mi ẹnu mi ò gbà kí n máa wá sọ ibi ká máa sìn mi tí ń sì lẹ́tọ̀ sí kò tọ́ sá anabi ọlọ́run ọba kò sọ bẹ́ẹ̀ nkuntu kultuhu ọlọ́run ìwọ náà mo mẹ́fi sẹlẹ́rì tó bá ṣe pé mo sọ ni báwọn eléyìí ṣe ń sọ pé mo sọ yìí láwọn ọ̀daràn yìí tó bá yẹ kí mo sọ bẹ́ẹ̀ tó tọ́ ni fakọ́dé àìlímta ìwọ náà bá ti mọ̀nà ọkàn fẹ́ bí mí léèrè níṣejú wọn kó lè bá a máa jẹ́ ìyẹpẹrẹ fún wọn pé ẹni tẹ́ lẹ́sìn yẹn wò wẹ́n wá gbọ́ lẹ́tẹ̀ẹ́nu rẹ̀ náà ẹ̀hẹ́ òun gangan fún rẹ̀ yóò dì náà yín sìn
nigba te ni tan sin ba ti deny won se npe wahala ti ba won awon lo ti wa ri pe ah nkan de loni eni ta so pe yo gba wale olugba la wa to kun tori ese wa olowo ma wa ri o oni emi ni ona otito ati yi enikeni ki yo wa si odo baba lai se nipase mi oni won ma wa ri o olowo ma wa ri e ma tara yi e ma jama gbara yin leso fo wala gbara yin leso fo oji yo la la kiyama ama abe lohun ba lo subhanahu wa ta'ala ko dal kiyama ko jin to la nda mbe lohun ni pe olohun ji ko jin la lata yi sugbon ba si wo ka be lohun to o da wa loju pe oju awon kan o la la kiyama na ni tirpo na ba le kele o se pe gbogbo ara ma si islam abi ehe so a ka fe ki wo wa nu won ni iwo a fe ko wa nu won iwo to ngbo yin a fe ko wa nu eh tori pe a fe ko ku sibi ebo na'am Allah ba lik yo so fona ba ko in kuntu qultuhu faqad alimta to ba ikun ba so ni de lo ba lik lati mana ta'lamu ma fi nafsi to ri ko wona ba Allah subhanahu wa ta'ala ko da yin tin so gan tin benu okan mi ga o ma ka mo so pa awon ile to wa ni mo so to ba ye ke mo so ni wo lo ba ti mana to ri pe ko da yin tin so to wa nu okan gan o ma tin benu okan mi wala a'lamu ma fi nafsika won si lọlọrun ni mi emi o de emi tan pe lọlọrun emi ma tin benu okan wo lọrun emi o le le mi emi o le ma tin benu okan wo lọrun tori mi so lọrun iwo nu le ma tin benu okan te ni mi tori wo lọlọrun iwo ni ọlọrun innaka anta allamul ghuyub nitori pe wo lọlọrun oba iwo ni kan lọlọrun oba iwo na lo ma ima kokko emi o ma innaka anta allamul ghuyub gbogbo ima kokko laye to fi ma nti nbe lokan temi gan to je kokko wo na ba lohun allamu mubalaghan allamul ghuyub gbogbo ima kokko o ma tan patapata ko si gan to pa mo fun be eh anabi isa leleyo tawon kan sin leleyo ma qultu lahum illa ma amartani bihi in so nkan kan fun wa ju nto pa mi lase lo in to pa mi lase ohun na ni mo so fun wa ibe kan ma sin wa na ba Allah subhanahu wa ta'ala ga o shu kan ma se bo wa kuntu alaihim shahida ma dumtu fihi mo de man ti won se nigba ti mo wa laarin wa ni walamma tawaffaytani sugbon leyin gba ti wa na ba Allah subhanahu wa ta'ala to gbe mi ku laarin wa ta kunta anta raqiba alaihim iwo lo ba to ri won to man ti won se mi man ti won se ma so nitori asiko wa baba pari esi bi pe faqul lahu so fun pe araftu anna allah kaffara man qasada al asnama wa kaffara aidan man qasada as salihin wa qatalahum rasulullah sallallahu alaihi wasallam wa lam yufarriq bainahum bi baba pari esi ni baba ni faqul lahu wa ma so fun wi pe araftu anna allaha kaffara man qasada al asnama mumma dada ko daru mumma uyi mi dada mumma uti ina ji tambe ra pe won ti pa naam wani faqul lahu ma so fun wi pe araftu mumma anna allaha kaffara man qasada al asnama ipo lohun ba ri ke la pe ni kefori gbogbo awon ti won ba n daju ko awon osa awon ere to ba n sin ere to n toro nkan lodun ere ti won jo se fun ere olohun ba ri ke la kaffara won ko n kefori mo mo yen dada wa kaffara aidan man qasada as salihin mo yi tun ma bakana pe gbogbo awon ti won ba n sin awon eni olohun na olohun ba kaffara ti won na won pa naam wa kaffara aidan man qasada as salihin bakana olohun ba like isun pe ni keferi gbogbo awon ton ba nsin awon eni olohun olohun pe awon na ni keferi wa qatalahum rasulullah sallallahu alaihi wasallam naam okay
okay oni arafta lawa lodo ta won be yen na ulo fa kullahu ta so fun wi pe arafta iwo na ti ma iwo na ma anna allah kaffara man qasada al asnama ipo olorun ba le ke la pe awon ti won sin awon usa awon ti sin ere olorun ba pe won ni kafiri wa kaffara aidan man qasada salihin o si ti ma ba kana wi pe olorun ba ni ke la pe ni kafiri awon ti won sin awon eni olorun ba wa qatalahum rasulullah sallallahu alaihi wasallam oji si olorun ba ki ga olorun ba ko won ba o si pe won ni o si ba won ja oji si olorun ba le ke la ba won ja wa lam yufarriq bainahu wa lam yufarriq bainahu oji si olorun ba o de si yato laarin awon tin sin usa atawon tin sin awon eni olorun oji si olorun ba o si yato laarin awon tin sin usa atawon tin sin awon nabi olorun ba kò sí àtọ́ láàrin àwọn tí ń sin òòsà àtàwọn tí wọ́n ń sin àwọn màláíkà kò sí àtọ́ láàrin àwọn tí ń sin òòsà àtàwọn tí ń sin àwọn àjẹnú nàám ojúṣe ọlọ́run bó sì yàtọ̀ láàrin wọn gbogbo wọn ló bá jà papọ̀ gbogbo wọn ló sì pè lẹ́lẹ́bọ̀ tó bá wà ní ẹ̀yìn tí wọ́n fẹ́ máa ṣe yàtọ̀ láàrin àwọn tí wọ́n ń sin àwọn ẹni ọlọ́run àtàwọn tó ń sin àwọn olóòsà tó ń sin àwọn òòsà àwọn olóòsà àtẹ́wà sọ pé ibi tí ẹbọ parí sí ni tó ń pè lẹ́bọ̀ òun náà ni kí wọ́n máa sin àwọn èrè òòsà òun nìkan ló ń pè lẹ́bọ̀ ṣùgbọ́n tí wọ́n ń sin àwọn ẹni ọlọ́run irú nǹkan bẹ́ẹ̀ òṣèbọ̀ kò ń ṣẹbọ̀ kò kú ṣẹbọ̀ ọ̀rọ̀ tí ò dáa ni ò so eléyìí ni àlàyé lórí ashubhatu athaniya ìrújú ẹlẹ́ẹ̀kejì tó máa ń gbé wá àti àwọn àlàyé eléyìí tí ó wà ńbẹ̀ àwọn àlàyé eléyìí tí a fi ká ìrújú yẹn kúrò so kọ́lọ́run bá lọ subhanahu wa ta'ala kó jẹ́ kí a ní àgbọ́yé eléyìí tó lálàáfíà nípa ẹ̀sìn islam kó jẹ́ ká mọ ẹbọ lẹ́bọ kó jẹ́ ká lè jìnà sí kó jẹ́ ká mọ kúfúrú ní kúfúrú kó jẹ́ ká lè jìnà sí kó jẹ́ ká mọ bídà ní bídà kó jẹ́ ká lè jìnà sí kó jẹ́ ká mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ kó jẹ́ ká lè jìnà sí kó sì jẹ́ ká mọ òdodo lódodo kó jẹ́ kí a lè máa tẹ̀lé ọlọ́jọ́kan sọlọ́n ọba lọ subhanahu wa ta'ala nas'alullah subhanahu wa ta'ala an yaj'alana muwahidin sunniyin مطيعين لله سبحانه وتعالى غير مبتدعين الله با كو سيواني اولوسين لون با ني كان وشو وني سنن النبي صلى الله عليه وسلم تن تلي لنا النبي صلى الله عليه وسلم اتني تن تلا سي لون با كو ما شواني وني بدع على دداله كو دي ما شواني كفري كو ما شوا ليلبو ولا جوك سلام با الله سبحانه وتعالى هذا والله اعلم نعم وانتم في جزاكم الله خير Naam, wọ́n bèèrè ìbéèrè nípa àwọn alìmùtàsọ́wífà, àwọn onísúfí. Àwọn onísúfí yìí nínú àwọn ànà àti ìbàjẹ́ àtàbúrú tí ń bẹ lọ́dọ̀ wọn. Òun náà ni ìfi ìjẹ́ni ọlọ́run bá rinlẹ̀ fúnra wọn. Wọ́n máa pera wọn ní nǹkan wa láwọn ti jẹ́ nǹkan, àwọn ti dẹni ọlọ́run bá. Àwọn ti dẹni ọlọ́run bá. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala sọ. Ọlọ́run bá ní alam tara ila alladhina yuzakkuna anfusahum. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní ilé Nabi sọ ra wọn ti ń fọ ara wọn mọ́ ni wọ́n láwọn ilẹ̀ ni ọlọ́run. Ó rí wọn ni. Balillahu yuzakki man yasha. Ìyànàbì sọ fún ọ wípé àwọn kí wọ́n fọ́ra wọn mọ̀ àwọn kí wọ́n pera wọn ní nǹkan àwọn kan náà sọ pé àwọn ti dẹni ọlọ́run ọba ọlọ́run ọba lọ́sọ̀ pàrọ̀ àtàrà ni máa ń sàfọ̀mọ ẹni tó bá wù ẹni yìí ẹni ọlọ́run ni. Ẹ mọ̀ pé kí ẹ máa sọ pé a ti dẹni ọlọ́run a ti di wòlíì a ti di nǹkan a ti ṣe kí ni ìṣe tẹ́síkì ara yẹn ìfọ́ra yẹn mọ̀ ni ìṣèjọ́ra ẹni lójú ni inú ìlànà ìṣù dẹni inú ìlànà tẹ́sù mọ́ fi ń gbàyàn mọ́ ni. Afa kan o gbajumọ dada lori social media afa imam olukan lona osogbo imam olukan lona osogbo saba koja ajasepo imam oluye o gbajumọ dada lori social media wọn ṣe fari
ibi ti se wa si won pejo nbe no wa ni kini o ba mo pa kole sen nkan kan je nbi e ma nkan daji fa ka to de bi ni e ma fun wa lawon nkan ton ma fa e won ni o je file o je o se ma tarai ile ba mo pa o je kan ma pa ti kan file kan ma pa ka o ba yo sayan me abi ni sayan. So ani a din ta wa tolorun se ko nkan to jade nle ani ke won so wa so pe ini kan nigba ta so pe lojo su oni ko ni ro ani ta wa tolorun ba se ko ani awon ka pa kini kan sugbon awon ka pa ko olorun ba oya kini yi yonda re fun wa fe o sa so awon oro te won ko wa wo olorun ba agbere ipo wallahi itayo alaye po esi fuye na ta ba nsoro ibada na ni e ri nkan kan se na gugu awon gadeyan yi lowo yin na ni pati na ni awon gadeyan mo fi wo pe awon ni yi gan islam won gan su se ran le bayi gan so wa duka to mo so ike boya ti je ni olorun abe ti je islam yi gan kokko ruju na islam yi gan kokko ni koma o ni question mark naam oda o tun ni exclamatory mark gan te yo ma se maga ku ah soro ro bayi gboro jari lenu musimisha iru awon yen won ma pariwo awon ti je nkan awon ti se kini kan awon to wa tolorun awon ti jo so bakan awon tolorun babi ta won pari kini kan si le yoro patapata gba iwa njo wa tolorun ju le jo so ngbe le ti jo so iwo wa tolorun bawo e wa imawara so iru awon nkan yen kini yen po gan lodo awon ni sufi gan àwọn nasọrọ lọ gàwà bẹẹ ni àwọn ní ọmọ àwọn ní sufi wọn jọ àwọn nasọrọ gan pẹlú àwọn afáàkà kan tíra kaga tó yẹ kí wọn fi ṣe wọn fi sọ àwọn ojúpànà tí wọn fi jọra wọn tọpọ àwọn ojúpànà tí wọn fi jọra wọn àwọn ní sufi àtàwọn nasọrọ ọlọrun bá kókó làwà so ọlọrun bá rí ká sọ pé wàlá tó zakú anfusakum huwa a'lamu bimani takọ ọlọ́run bá ní wà látò zákú àǹfọ́sẹ̀kùn ẹ má fọ ara yín má pẹ́ jẹ́ nkàkà ẹ má fọ ara yín má pẹ́ ti dẹni ọlọ́run bá ẹ́ ọlọ́run bá ní wà látò zákú àǹfọ́sẹ̀kùn wà áìlámú bìmání takọ̀ ọlọ́run bá ló ma àwọn tó ń jẹ́ olùpáyọ̀ ọlọ́run bá nínú yín ẹ̀ tó bẹ̀rù ọlọ́run bá lọ́run bá lọ́mà àwọn tó sì bẹ̀rù ọlọ́run bá yìí pariwo ẹni rí wọn ń ta ká máa ṣe fatafata ká máa pera wọn ní nǹkan wà lọ́ọ̀ torí pé ìbẹ̀rù ọlọ́run bá gẹ́gẹ́ ní ó jẹ́ kọ́ ọmọ ipò tí jẹ́ nkankan àwọn tó yẹ pé alẹ́dínà túnà máa ata wà kùlúbùhún wà jìlà àwọn tó yẹ pé wọ́n máa náwó sójú ọ̀nà ọlọ́run bá nítorí ọlọ́run bá ní kí wọ́n náà ni wọ́n tó ń náwó wà kùlúbùhún wà jìlà ẹ̀mí wọ́n ìzọ́ máa gbà pé sọ̀rọ̀ ń gbà lọ́wọ́ àwọn báyìí láwọn ẹni ọlọ́run bá lọ́ subhanahu wa ta'ala ẹ̀mí wọ́n tún máa gbà pé sọ̀rọ̀ bá gbà báyìí sásì báyọ̀ náà lọ́ba pàdé báyìí ibẹ̀ lẹ́nìí kó tí wọ́n máa sọ yí pé òun lẹ́ni ọlọ́run nígbà táwọn bá ti bọ́ lọ́run sọ lọ́run gbọ́dọ̀ gbọ́ agbófinfo ni mo ń pariwo àwọn ẹni ọlọ́run bá lọ́ subhanahu wa ta'ala yìí lérí kan pariwo wa ibadur rahman alladhina yamshuna 'ala al-ardi hauna wa idha khatabahum al-jahilun qalu salama ọlọ́run bá láwọn tó ń jẹ́ ibadur rahman tó máa ń rán lórí ilẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ẹ̀lẹ́yìn kan máa pariwo kan máa jambla kan máa ń pera wọn ní tí wọn tó yamshuna 'ala al-ardi hauna wọ́n máa rìn lọ bí ẹni tó yẹpẹrẹ bí ẹni tí ò já mọ́ nkankan wa idha khatabahum al-jahilun qalu salama táwọn aláìmọ̀ kan bá tún wá ń bá wọn sọ̀rọ̀ pẹ̀lú àìlẹ́kọ̀ọ́ gan tó máa sọ ni pé salama àlàáfíà ni o àlàáfíà ẹni rí wọn níbi wọ́n wọ́n ẹni rí wọn bí wọ́n wọ́n ọlọ́run bá kó sànú wa so ẹni tó bá ti wá ṣerú ẹ̀rí ìbéèrè ni pé ẹni tó bá ti wá ṣerú nǹkan yìí rí òun náà ti rún ìlànà yẹn rí tó bá fẹ́ túbá ń kọ́ báwo ni ṣe túbá ó simple nǹkan tó ń pè ní táwọ́bà gẹ́gẹ́ ni pé gbogbo pátìpátì téèyàn ti ń ṣeun kí èèyàn jáwọ́ kọ́ mọ̀ ṣe mọ́ naam nǹkan tó ń pè ní táwọ́bà nìyẹn so al-iqlaa'u min adh-dhanbi kéèyàn kú ń bí ẹsẹ̀ ní téèyàn ń ṣe tí ò dá yẹn wọn àwọn ọ̀nà tí yẹn ń ṣe yẹn kéèyàn kú ń bẹ̀ kéèyàn má ṣe mọ́ kéèyàn túbá pé ọlọ́run bá mo jáwọ́ o mo ronú pé wàá dá o gbogbo àwọn pátìpátì tí mo ti ṣe kọjá nígbà tí èsù ń ṣe kí ni tí èmi àtẹ̀sù
ta di jo nse meeting papo in so be ma olorun ba mo ti tuba o so kien tuba kien jawo kien ronu pe wada kien wa kabama lori awon tin e ti so tele tele gbugba kien ba ti ranti kien si ma kabama pe ah emi na ni gbugburu oro buruku ijade ni gboro enu mi ah ah itayo ala imo po o aseton ni mo gba mi mu gba yen gan o kinu yan ma baje nigba tin yan ba ranti nkan yen bakan na kien de se kini ki eyan ma pinu pe laye ohun tun fi ku ohun tun dede pati pati mo laye ohun tun fi ku ohun tun dede pati pati mo so ko wa se kini ko wa se atunse ko wa ti gbo awon atunse se re to ba je pe n to ti pepe si ni gbangba ni tun se kini kan to ba to di gbangba yen na pada ko tun lo tun se pada pe gbogbo n ta tin so lojo kini ana te ti gbo awon case ti wa to ti wa nta gbo awon video wa to ti wa nta e dakun igba yen igba imo kan ni o ameti mo ti kuro nbe o mo ti ko je o ogbodo so be olorun ba le gira so pe illa alladhina tabu wa aslahu wa bayyanu fa ulaika atubu alaihim wa ana tawwabur rahim olorun ba ni illa alladhina tabu olorun ba ni afawon ton ba tuba ko ni bigbo pati pati ti won se wa aslahu ton de sa tun se won de sa tun se gbogbo ti won ti so ti uda yen gbogbo ton se ti uda yen won tun se wa bayyanu ton de salaye in tan so tele tele ori be o itan so tele tele katakata ni as isina ni o ati ku nbe o ati yora ku nbe o gbo ni keni to ba si loran yen lowo e ma fi ti sodo wa ma o ati soro mi to tako eleyi ta wa lori e nisin ni o ta hatama gbo to ba ti wi duwo iwuku ni gbangba o ti wi ni gbangba tawun yen ti mo pelu e to ba fe kawun yen yi pada kan ma foju mi wo e afi ko je ko de ti gbo won pada pe in ton mo pelu e yen o ti kini o ti kuro nbe ti o ba je ki won ma ko se se fa won ko je pe ntan mo pelu e to da won loju won fi rinle fun e lo tori pe won mo yen pelu yakin ni in ti o ba fi le gbe won ku lori nkan yen kan afoju mi wo gboro je yakin to da won loju bayi na so to won ba mo won lese in ton ba fi rinle fun o in ton ba mo pelu e na mo fi rinle fun won ni gbese lori e so o gbodo tuba ku de se ilanu tauba re ku kede si gbogbo aye bakan na ku de salaye gbogbo pati pati to ti so tele tele ku de sa tun se re mo je mun to ma ba ni gbe kale ni yo illa alladhina tabu wa aslahu wa bayyanu olorun ba ni fa ulaika atubu alaihim olorun ba lawon to ba se bayi ni ma gba tutu ba won wa ana tawwabur rahim imi olorun ba lo ba to mo gba tutu ba lopolopo o ba se wu ki e aburu yen po to mo le gba tutu ba re mo po ni gba tutu ba gan mo de mo nke eyan to ba tuba pelu awon mo je mo re so awon nkan yi le yin o se so ti en ba ti se pelu gbo olorun ba allah subhanahu wa ta'ala iyan ti je ti o mo ni yen olorun ba ko gba tutu ba en ko kan wa هذا والله أعلم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته